ló kọ́ mi ìyẹn ò ní pé bẹ́ẹ̀ bá ti ń gbọ́ ní èdè tí Yorùbá pọ́nbélé báyìí láàmú gbọ́ ní fínrìnfínntìn tá a mọ̀ sí Gẹ̀ẹ́sì kò wá sí excuse fún ẹnikẹ́ni láti má rí ọgbọ́n kọ́ lórí ètò lónìí ẹlẹ́mbẹ̀rún. ẹni tí ò ṣiṣẹ́ yóò padà jalè èèyàn gbọ́dọ̀ jẹ́ ọ̀lẹ o lásìkò tí a sì wà yìí ní Nàìjíríà oríṣiríṣi ni ọ̀pọ̀lọpọ̀ wa ti dánwò ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ nìsín bí kan tiẹ̀ wà lórí ẹ̀rọ ayélujára nìkan èló ń ṣe wọ́n láìmọ̀ wípé tí wọ́n bá bọ́ sí inú oko àwọn gómọ̀ dán láwọ̀ ọkàn wọn ò balẹ̀ wọ́n lo gbogbo ohun tí ẹgbẹ́ ń fẹ́ gbogbo ohun tí ẹgbẹ́ ń lò gbogbo ohun tí ayé ń fẹ́ nírọ̀rùn láìṣe pé wọ́n lu jìbìtì àbí wọ́n ṣe ń gbá ìyìnbó nílé òkèrè. Kí ni àwọn nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò lórí ètò yìí ní ìrọ̀lẹ́ yìí? ní tá a fẹ́ gbé yẹ̀wò náà ò ṣe bẹ́ẹ̀ lọ títí àmọ́ tí ó ṣe yín láǹfààní ni. ọ̀pọ̀lọpọ̀ ọ̀mọ̀ àìmọ̀kànmọ̀kàn ń kó bá wa lẹ́nu iṣẹ́ ètò àgbẹ̀ yìí tí a bá mọ̀ lámọ̀dájú yóò jẹ́ kí ọkàn gbogbo owó balẹ̀ wípé kò sí ìṣòro kankan lórí iṣẹ́ ọ̀gbìn. Kí wá la fẹ́ gbé yẹ̀wò nírọ̀lẹ́ tòní? ní tá a fẹ́ gbé yẹ̀wò nírọ̀lẹ́ tòní ẹni wípé àìní ìmọ̀ tó kún tó àìmọ̀kànmọ̀kàn ẹ jẹ́ n pè bẹ́ẹ̀ àìmọ̀kànmọ̀kàn nípa iṣẹ́ ọ̀gbìn ọ̀fà tí ọ̀pọ̀lọpọ̀ fi ń sún sẹ́yìn lórí ìgbẹ̀ ní pọ́nbélé. Kí ni àìmọ̀kànmọ̀kàn? Kí lolóyìnbó ń pè ní àìmọ̀kànmọ̀kàn? ṣe pé tí eléyìnbó bá gbé wọn ní ignorance àìnímọ̀ tó ṣé kinní yìí ṣé bẹ́ẹ̀ ló ṣe rí ṣé báyé ń wo àwọn àgbẹ̀ ṣé bẹ́ẹ̀ làgbẹ̀ ṣe rí. àwọn nǹkan tá a fẹ́ yànnàná nù gẹ́gẹ́ bí ìpadà wá sórí ètò yìí ní ìrọ̀lẹ́ tòní lẹ́yìn tí a ti lọ tẹ́lẹ̀ tàwa padà jẹ́ pé eléyìí ti wá di oníbejì tẹ́lẹ̀tẹ́lẹ̀ Gẹ̀ẹ́sì nìkan ni àmọ́ nísìn ó ti di Yorùbá àti Gẹ̀ẹ́sì. á gba ìpè látọ̀dọ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ará ilé náà. Àmẹ́jẹ́ ń bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ olùdarí àti ẹni tí ó wá láti iléeṣẹ́ tí wọ́n mọ̀ nípa ti ọ̀gbìn gan. ṣe pé sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi àmọ́ kò ṣe ń tí. Who has it in mind, and even those that doesn't want to go into farming, like youths like yourself and like myself, and the ignorance that it's a lot. The fault first of all is from our government. We'll come to that, but the ignorance is so much and as little as when people sees me, even you do the same all the time. Sister look like Agbe. Yes. So there is already a perception that farmers are poor people. That's a very wrong perception. That has to change. Then when it now comes to practicing farming itself, our farmers are not adequately trained in the modern way to understand the potentials. Let me give you some examples. Farmers will farm and they will be harvesting the same way they have been harvesting in the 1950s and 1960s. They're shooting themselves on the foot. Because there are ways you can do your harvesting that you save a lot of product. A lot of products goes missing between when they harvest and the time it gets into the market. Take another very simple example. You've seen tomatoes being transported on our highways. Yes. You see the way they pack the tomatoes. If these tomatoes are packed properly, more than half of it gets spoiled in transportation. These are the little things, but that matters a lot. That determines either you'll be successful as a farmer or not. Now, that is in the aspect of those that are of your ignorant. As it is with every other trade, there are a lot of agric extensions like ours that if you really put your mind to it, I mean, we have these same youths that we're talking about. They save up, if you gather, a lady used a very good example
for me. If you gather all the money you are putting into buying data and you go for an agric extension and you put your mind to it, the potential in agriculture is enormous. Don't get me wrong, I'm not saying there are no challenges. Okay. That the challenges are there. Because remember I said from the beginning that the problem we are having Number one is from government. Okay. Government is not creating the awareness. Government themselves has prioritized their. Meanwhile, Cocoa House, working off 40 million. Can I get 70 by the end of the month? But Tokubo was not in a hurry. He started with a plot of land. Now, if he's to harvest his tomato in 2-3 days, the order he has on ground is 3 times the tomato that he's going to harvest. And also there are opportunities with the government. So if a Tokumbo can have another 20 Tokumbos like himself, believe me, there are grants and opportunities there for them in the Ministry of Agriculture, both in the state level and the federal level. Ẹ̀dúró, ṣé tí èèyàn bá tí àgbẹ̀ bá ju bí èèyàn kan lọ, èèyàn lè rí àǹfààní kankan lọ́dọ̀ ìjọba ni? Ó máa le. Torí opportunity tí ìjọba ń fún àwọn àgbẹ̀. So agriculture is a unique industry. Okay. You know, it's a value chain. So when the value chain, when there is a crack, operative, I have off-takers. Ìyẹn ni pé mo láwọn tó máa rà nù cooperative wa. Kì í ṣe pé màá kàn gbìn yóò kàn waste. Torí a tún ní another topic tún ní ìyẹn lọ́tọ̀ bí àwọn èèyàn mo mọ̀ pé a ti ń wọnú ọ̀rọ̀ mi. So àwọn nǹkan yìí tí ò yé àwọn ọ̀dọ́ ló jẹ́ kán rò pé àkọ́kọ́ wọ́n fẹ́ bẹ̀rẹ̀ as wọ́n fẹ́ lówó as big as possible. Ìjọ tán bá ti dìde náà ni wọ́n fẹ́ ga. Sùúrù. Ẹlẹ́ẹ̀kejì, iṣẹ́ yẹn ò yé wọn. Wọ́n ní láti kọ́. Tó bá kọ́, èmi gangan tí mò ń sọ̀rọ̀, mo ti ń ṣiṣẹ́ ìsìn lọ sí 2 decades. Tí mò ń sọ̀rọ̀, there are a lot of mistakes tí mo make lẹ́nu iṣẹ́ yìí tó cost mi ní a lot. Ó láǹfààní lè àwọn òyìnbó wọ́n mọ iye oúnjẹ wa jù wá lọ tí ò bá ti láta. Tí ò bá ti láta, wáyé tó òyìnbó fi ń jata. Wọ́n fi kọ́ ẹ mọ̀ pàwọ́ àgọ́ àwọn kan wà níbi tí wọ́n ì jata. Bẹ́ẹ̀ni. Tí ò bá ti láta, as of 2003-2004, bọ́tù ẹmu kan mò ń ta ní €80. 80. Ẹmu tó tẹ̀ tí máa fi máa ṣe preservation sí. Another conversation for another day. Ẹ máa tune in every Sunday. A lot to talk about. Mo lọ sí Iléṣà ni mo ti ṣiṣẹ́ lánàá níbi tí mo ti lọ darí ètò. Àwa lọ bá ṣe kọjá bíríìjì gbọ̀ngàn tí èyàn ó gbà link wọlé sí Òṣogbo. Mọ́ra park níwájú kan báyìí. Àgbàdo yẹn rírun rẹ̀ jẹ́ kí n sinmi. Wọ́n rò pé ṣé a ti wà lásìkò àgbàdo ni, ṣé àìmọ̀ wa náà ni ò jẹ́ ká mọ̀ ní pé. Àìmọ̀ wa ni o. Ó ti ẹ̀tọ́ àwa tá a wà ní Western region, especially l'Ọ́yọ̀ state, ẹ bá ń gbóhùn mi. We are sitting on top of wealth. Ṣùkú àgbàdo méjì, thank you. Àmọ́ pẹ̀lú ìmọ̀ ìgbàlódé fún agric extension. Technology ti sọ ayédèrú. Technology has helped a lot of us. Kò dìgbà tó bá lọ ṣe 4 years ní university. And tó bá ti understand iṣẹ́ yẹn, tó o dẹ̀ fẹ́ sogún dogójì pé kó jí lẹ́ni kó lọ kó dọ̀tẹ́ dọ́là lọ́la. Kò sí bó ṣe máa ṣiṣẹ́ àgbẹ̀. Kò ń ṣe pé kò challenges ẹ̀ ò sí bẹ́ẹ̀ o tí ò ní make a living, a decent living. Let me put it that way. Mi ò mọ decent living yóò. Gbígbé lọ́nà tó rọrùn tó dáa tí ò sí pé èèyàn ṣe máa retí pé ọlọ́pàá ń bọ̀. Ẹ̀ṣẹ̀ nídìí iṣẹ́ àgbẹ̀. That is number 3 problem tí àwọn. Di Kọ́lápọ̀ Ìṣọ̀lá GRA báyìí. Ojoojúmọ́ gbogbo àwọn ilẹ̀ wọ́n ti tà tán. Àmáwọ̀ ọ̀dọ́ báyìí ń tí ká ṣàgbé fóònù lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ní tó nígbàgbọ́ ni kó ṣàbẹ̀ èbó sọ̀rọ̀ kó yọ owó tó yẹ pé ta bá náà tán wàhálà náà látún fi rí mi. Iṣẹ́ àgbẹ̀ yìí dẹ̀ rèé ilẹ̀ ń sọ fún wa pé ó rọrùn yìí téèyàn bá ti ní ìwò pé kò ń jí lẹ́ẹ̀kan náà kó máa méèkì owó. Ṣé wá rí n tó ń dẹ́rù bá àwọn ọ̀dọ́ jù rèé? A ti kọ́kọ́ sọ pé àwọn ìjọba wọ́n jẹ́ bí ìṣòro àkọ́kọ́. Ìṣòro ẹ̀kejì ní àwọn tá a wá ní tí ẹ ti ń ṣiṣẹ́ ìtẹ́lẹ̀ tó pé ọ̀pọ̀lọpọ̀ òkú ò lójú kan. Àwọn tó tiẹ̀ wá ń ṣe bí ìlú tó pé wọn níṣẹ́ míì tó ń ṣe kọjá iṣẹ́ ọ̀gbìn yìí bí àwọn Kìsì, Ṣakí, Yanko.
èyí tó bá èyí tí wọ́n ń sọ ni pé àwọn tí ó bẹ̀rẹ̀ tá a lè pè pé ìtàn gan tí wọ́n mọ̀ ń pa iṣẹ́ ọ̀gbìn gan ti ń lọ. tán dẹ̀ pọ̀ ní tán sọ iṣẹ́ àgbẹ̀ iṣẹ́ àkúṣe. Thank you. They're fading away. And that is why one of the motivations I have to be sitting here today instead of sitting somewhere and drinking whiskey is because I don't want this sort of thing to repeat itself for the next generation to also die as poor farmers. That is why it is important that the youth wakes up from their slumber, and educate yourself. If we do not educate ourselves, farmers, in the next 20 because of ignorance. I'm not here to talk about the poor farmers in the farm generation wanting fade away. This program is targeted up to you, likes of me. We are here in another 50 years. Do you know how sad it would be if in another 30 years you have to go and buy your corn to make your call from a Chinese? Àlọ́wọ́ tiwa. Ntí ò yẹ kán ní access sí kí ló kàn wọ́n pẹ̀lú àgbàdo àtẹ̀kọ́ wa. Wọ́n fún wa láyé irú ẹ̀ lọ́dọ̀ wọn. Kò possible. Wọ́n fún wa láyé irú ẹ̀ lọ́dọ̀ wọn àmọ́ tó ní gbá bá ṣe pé gbẹ́ náà ṣe ń bá pé. Ẹ jẹ́ àṣẹmi lé díẹ̀ náà kí a lọ sókè lọ́hùn. Ẹ̀yin èèyàn ti ojú òpó kalẹ̀ láti béèrè àwọn nǹkan tí ò yé yín báyìí. Ètò yìí every week ló máa wá o. Gbogbo ọjọ́ ìsinmi Sunday báyìí lẹ́ẹ̀ máa gbọ́ wa. Àmọ́ àǹfààní yìí lórí pé kẹ́yìn náà tètè wọ́n ti ń kó wa lẹ́rú ẹlẹ́ẹ̀kejì o. OOK Agribusiness Academy is back again with another agribusiness course session. With the support of the Oyo State Agribusiness Development Agency, OISEDA, our 50,000 naira courses have been slashed to half the price. That is, each course is now 25,000 naira only. This offer is only available to the Wọ́n kan tí ẹ̀rù ń bà wá láti ṣe ń tiwa tán sì ń wọnú igbó kó àwọn èèyàn wọn tán mọ̀ ń pa iṣẹ́ àgbẹ̀ wá mú àwọn tó mọ̀ ń pa iṣẹ́ àgbẹ̀ tó jọmọ orílẹ̀-èdè Nàìjíríà wá fi wọ́n sábẹ́ àwọn èèyàn tiwọn tán sì ń kó àwọn nǹkan wa lọ sílé òkèèrè ṣe ń pé ńgbò bá tán ṣe ń pé bí dé á wà lọ́mọ bẹ̀ wọ́n again wípé ẹ sàṣàánú ẹ fún wa lóúnjẹ ẹ má jẹ́ ká kú báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ka ìwé wọ́n kàwé gan bírú àwa báyìí tẹ́ pé mẹ́kẹ́ńjẹ̀ la ṣe ń school ọ̀pọ̀lọpọ̀ náà bóyá education ẹlòmíì ó ṣe economics kò ríṣẹ́ bẹ́ẹ̀ ọkàn rẹ̀ ń fà síṣẹ́ ọ̀gbìn yìí àìṣe àgbẹ̀ àmọ́ àwọn òbí rẹ̀ ń sọ pé ọ̀dà pé nǹkan ń yọ gbogbo àdúrà owó tá a ná pé kó lọ di lọ́ọ̀yà ó fẹ́ lọ mọ́ àwọn tí wọ́n dà yín mọ́ tọ́ tí wọ́n kó yín mọ́ra pé àtijọ́ di kan. For the first 50 graduates wa láti May tá a lọ yìí a máa fún ìkọ̀ọ̀kan wọn ní one plot of land pé tẹ kọ́kọ́ lọ fi test nǹkan tó kọ́ náà lọ́fẹ̀ẹ́ pé ó yá lọ cultivate. kì í ṣe pé a fún nílẹ̀ tán yóò àsanwó. lọ lò for a season. Then ó ti darapọ̀ mọ́ cooperative ní cooperative wa tẹ bá lọ wórí website wa ẹ rí i pé a máa ń discount àwọn nǹkan chemicals ní equipment ní input tó fẹ́ gbìn ní. Encourage àwọn ọmọ yín kò dìgbà tó má fi certificate tó lọ ṣe yunifásitì jẹun. Bọ́mà ẹni tí ò lówó kankan lọ́wọ́ àdásìrè tí máa ń sànkọ ẹ̀yìn kùlé ọ̀dọ̀ wa lásán ibi ìmọ̀ ń bàjẹ́ ní mọ́júmọ́ tọwọ́ ti wú bó o ní ó ṣe ṣe. Ẹni tí ò mọ̀nà á sọnù ni o. Nísìnyí gbogbo wa gbogbo iṣẹ́ àgbẹ̀ ò rí bẹ́ẹ̀ yẹn mọ́ àmọ́ kó tó lè tap into that o ní láti wà in the right network. kó má lọ bọ́ síbẹ̀ kó má di gòbe máa mú lédè Gẹ̀ẹ́sì àmọ́ kó tó di pé ẹ wọnú èdè Gẹ̀ẹ́sì mo mọ̀ páwọn èèyàn tí yóò ti mọ̀ gbé ojú òpó ti ń ṣẹ́jú mi ò ní tí ì gbé pé yín màá tún wá pe àwọn nọ́mbà yẹn fún ẹ̀yin tí ẹ bá ń gbọ́ wa lọ́wọ́ báyìí fún àǹfààní láti darapọ̀ mọ́ wa lókè òkun ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lókè òkun ẹ lè wà lókè òkun kẹ́yìn náà máa ṣe ètò yìí ní Nàìjíríà o tẹ bá sàtijọ́ ọmọ Nàìjíríà pàtàkì jùlọ mò ń gbọ́ ìgbà tẹ wá sórí program mi lọ́jọ́ Friday tó kọjá lọ lọ́hùn ẹni opportunity kan wà fún àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́
ṣé àwọn èèyàn yẹn ti pé àbáṣe ní àǹfààní. àti ẹ̀ ti sún síwájú ṣe mọ̀ pé tẹ́ bá ń gbàdúrà tí yẹn 2nd of May ni àwọn èèyàn wá ń pè wá pé ọ̀sẹ̀ kan to learn and all of that. Why not just get an agric extension like ours and give it a shot? Because like I've been saying for the past 1 hour, there is a lot of potential in agriculture. And you don't have to start with 100 acres of land. You can start at your backyard. And in the space of 2 years, 3 years, they turned their lives around. It's all about you not being ignorant and knowing what you're doing and having the basic knowledge, the know-how of how you can navigate yourself through the agriculture and agribusiness sector. And all of this you can learn at our Agric Extension Academy. Time waits for no one. And we all have to make lemonade out of the lemon that this government or our government are thrown at us. All right. Ẹ jẹ́ kí. wọ́n mọ̀ sí níbi ìlú sà. ẹni tó bá béèrè 500 tó bá jẹ́ 600 ní tó ṣẹlẹ̀ kí wọ́n fojú rí kí wọ́n fò tó lè dáná. ọ̀dà. ṣé bá ń táwọn ọmọ kéékèèké bá ti rí ẹ̀rí tó rí mú ayé. ọ̀dà yìí. ẹgbẹ́gbẹ́lẹ̀ bí àwọn ọlọ́kadà tí wọ́n dálẹ̀ tí wọ́n sì gbé àgbẹ̀. ṣe rí àwọn ó dà pé ẹ̀rí inú ròde. Okay. The next question. All right. Ẹ ṣé bàbá ẹ ṣé I appreciate yín. Hello. Ẹ kúrò lẹ́mà o àbí sáà ló ń bá wa sọ̀rọ̀. Láti ìlú Ìwó ni Ìsìnkẹ́ láti ìlú Ìwó. All right. Ìwó lódù ọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun. À ń gbọ́ yín o. Ṣé ẹ ní béèrè àbẹ́ fẹ́ contribute? Mo ní béèrè. Okay. Ǹjẹ́ ìjọba tí wọ́n lè ràn yẹn lọ́wọ́? The onus is on you as a farmer. Ojúṣe ti yín ni Láti gẹ́gẹ́ lọ bí farmer àgbẹ̀. láti identify ẹgbẹ́ tó jẹ́ pé wọ́n wà ń bí they have come to stay bí titi wa bí cooperative tí kò sí ibi tí mò ń lọ. Èmi ò lè ṣe second class citizen bí kankan. Lọ́yọ̀ state àjọ wà bí we die here. Ìlú So wa tẹ́ bá rè. ń dúró pé ìjọba ṣé mọ̀ pé ìlú gbogbo wa ni kíjọba tọ̀tọ̀tọ̀ ọ̀hún àṣe èmi àti yín báyìí ní ìjọba kò sí ìjọba mi bí kankan. 6-7 years ago gọ́fúnà wa lé nìkan ṣe báràlú bíi báyìí. Bẹ́ẹ̀ni. èmi bàtà dìbò fún tó wọ ọ́fíìsì lójú ìjọba. Bẹ́ẹ̀ni. agbọn tó ní wọ́n máa wú pé kán fún wa lówó kán assist wa. It's very simple. Bẹ́ẹ̀ náà sì ń àwọn òyìnbó tá à ń yówó. sọ bẹ́ẹ̀ ni. Wọ́n ń yáwó sí di iṣẹ́ Ṣíṣe àgbẹ̀ ọkọ̀ máa gbọ́ lórí rédíò ní federal government has allocated 32.1 billion for rice farmers. Màmá wo pé jọ́mbó làwọn rice farmers Ibo lówó yẹn wá wà. ṣé Nàìjíríà mi là wà ní. So iṣẹ́ yẹn àwa la ní iṣẹ́ yẹn ṣe àwọn tó ti lọ tó ti wà níwájú wa dádì wẹ má bínú tẹ pé látọmí àdìo tó ti yẹ kán ṣiṣẹ́ ìsílẹ̀ fún wa wọn ṣe táwọn ò bá dẹ̀ ṣe gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀ àti tí bí Mr. Ezekiel ti ṣe sọ a máa fi iṣẹ́ àgbẹ̀ pìtàn ni nísìn tọrọ gbèsè àgbò tí pìtàn á ṣe gàrí. Mo ní kẹ́ ẹ tó fulẹ̀ nípa nǹkan tẹ́ ẹ ń sọ yìí kẹ́ ẹ tó complete ọ̀rọ̀ yín àwọn gan ti complete ẹ̀. àwọn tí ẹni tó bẹ̀rẹ̀ sí mo tó pùtù ní tù níbi tí a bá ti ṣe àpò àtẹ̀kù dáhùn so irú nǹkan dà. ẹ jẹ́ àdá méjèèjì wọ́n ní. ṣé mọ̀ pé mo sọ tẹ́lẹ̀ náà mọ̀rọ̀ Bẹ́ẹ̀ni. ni pé ṣe rí torí pé ìpìlẹ̀ ti bàjẹ́ so there is a lot of work that has to be done ni mo ṣe sọ pé you have to belong to the value chain. Èmi tí mo jókòó sí bí báyìí àní mo láwọn tó jẹ́ pọ̀ ọ̀gá mi ni wọ́n lẹ́nu iṣẹ́ yìí táwọn náà ti wà ní mechanized farming tí máa ń sọ pé àwọn ọ̀gá mi àwọn bíi Niji group and others tó jẹ́ pé èmi náà ń fara rọ̀ wọ́n. Dá dúró. Dá dúró. So Mr. Kayode nìbàdàn kẹ́ tó gúnlẹ̀ bẹ́ ṣe sọ pé challenge. Ó la ṣe lè jẹ àǹfààní yẹn àkọ́kọ́ mo mọ̀ pé ẹni tó bá mọ ọkọ̀ tó mọ̀ ọ́ kà èèyàn kọ́kọ́ wà ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì kí ni àwọn ọ̀nà tá a lè tọ̀ láti jẹ̀rú àǹfààní? Okay, so for Yorùbá. Ẹ lè sọ Yorùbá ẹ lè mú ní Gẹ̀ẹ́sì. My marry one together. Okay. First of all, Agribusiness Academy. Nígbà tá a ti sọ tẹnu fẹ́ bó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Oisada wọ́n support wa. Okay. So owó yẹn ò pọ̀ lọ rẹpẹtẹ mọ́. 25,000 naira péré ni. Àwa ní kọ́sìsì mẹ́jọ. Ẹ̀dẹ́ ni pé lọ́wọ́ báyìí cost tó wà on the top ni àwọn nǹkan ọ̀gbìn tó jẹ́ pé àsìkò tá à ń gbèrè tó jẹ́ pé tó bá ṣe kọ́ tán sìn 50
graduate pé Okay. bó bá ṣe ń graduate ó dá onílẹ̀ tó fẹ́ fi lọ Ọya, ilẹ̀ rèé o. ilẹ̀ rèé ìyẹn bẹ́ẹ̀ àǹfààní ẹlẹ́ẹ̀kejì tó tún wà bẹ́ẹ̀ ni pé cooperative wa kò sẹ́ni tí ò lè dára mọ́ ẹ bá ń gbóhùn mi ẹ pè wá àbí kẹ́ lọ sórí website wa kẹ́ lọ register fún cooperative kò sẹ́ni tí ò lè kò sẹ́ni tí ò darapọ̀. lè darapọ̀ ṣé wá rí ní cooperative wa yẹn bógo ṣe ń jẹ́ tọ́lọ́run àwọn graduate wa cooperative yẹn ó máa support wọn. àwọn tó bá ti wá tí wọ́n kàwé tí wọ́n yanjú tán Bẹ́ẹ̀ni. ẹ wà fún wọn ní àtìlẹ́yìn. àtìlẹ́yìn tó jẹ́ pé